Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lóní gbàgbọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ilala alawalu alakiru asọhiru abatinu Ọlọ́run ọba ìwọ ló pamọ́ ìwọ ló fara jáde yé aláràgbà yìí dàníyàn ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn fásikúrò ni wọ́n nínú ìsìnkú. Kún rẹ̀ la fi ń ṣe tiwa ewé jẹ́ òun bẹ́ẹ̀. Mo kí gbogbo wa lọ́lọ́kùnrin òjọ̀kan, mo kí ọkùnrin wa, mo kí obìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin àgbàlagbà ẹni àǹfààní tẹ́ wọ́n ní òní. Ojú etí ẹ fi ń wò mí, ojú náà ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi, etí náà ní dì. Èmi lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ ìdùnnú tí ọlá ti gbóyè tí ayé mọ̀ sí ní jẹ́. Gẹ́gẹ́ ṣe mọ̀ lórí ètò yìí, àwọn sọ̀rọ̀ nípa ìtumọ̀ àlá, àwọn sọ̀rọ̀ nípa àṣírí ìwé àtẹ̀gbò, bẹ́ẹ̀ sì ni àwọn sọ̀rọ̀ nípa ìmọ̀ nọ́mbà tá a mọ̀ sí numerology. Bó tilẹ̀ jẹ́ pé lórí bíbà yìí, a kì í fi bẹ́ẹ̀ sọ àwọn nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ níbí. A máa ń sọ ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni. Ẹ wá rí àìsàn kí ló tóbi Ọlọ́run fi ṣe ẹ̀kọ̀ọ̀kan wa. Ọ̀tọ̀ ní àìsàn, ọ̀tọ̀ ní àrùn. Àwọn méjèèjì ọmọ ìyá kan náà bákan náà ni wọ́n. Ọlọ́run máa fi àìsàn burúkú má fi kan ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n fi àsìkò yìí mo fi ń kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé tó bá yẹ pé àárọ̀ ni àwọn òkè wa káàárọ̀, tó bá yẹ pé ọ̀sán òkè òmò ẹ̀ka àsán, tó bá sì jẹ́ pé alẹ́ òkè òmò ẹ̀ka alẹ́. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò kílẹ̀ kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mìíràn àti ṣe àti tí a ti ṣe. Ẹ rí kí ni nǹkan tí mo wá fún wa ní òní nínú fídíò mi kan tí mo ṣe, bóyá that was last year, bóyá ilé last year, mo ṣàlàyé bí a ṣe máa ń lo ẹja àrọ̀ gbígbẹ ẹyọ kan pẹ̀lú òmísínminsìn tí a máa ń jẹ fún àsínà tí Ọlọ́run sì fi àlùbáríkà sí. Kíní kan mo kàn fẹ́ jẹ́ kí àwọn èèyàn ká mọ̀, òun náà ni pé tó bá yẹ pé mùsùlùmí ni ẹni, tó bá yẹ pé kírísítẹ̀nì ni, gbogbo ìgbà tá a bá ti ń kírun tán, ẹ jẹ́ kí ìtọrọ ìdáríjì kó máa pọ̀ nínú ọ̀rọ̀ wa, nínú àdúrà wa, pálí lórí àdúgbò. Ó ní mo máa fi àdúrà kọ́ wa, gbogbo ìgbà tá a bá ti ń lo nǹkan, ẹ jẹ́ ká máa ṣe àdúrà sí i. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run tí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run nǹkan tó bá ti fẹ́ ṣe. Àdúrà wo gbà. Mo sọ̀rọ̀ nípa bí a ṣe máa ń lo ewé òmísínminsìn pẹlẹbẹ. Ewé òmísínminsìn pẹlẹbẹ níbi that was last year, early last year ni mo sọ̀rọ̀ yẹn, tí a máa ń fi ewé òmísínminsìn pẹlẹbẹ jẹ ẹja àrọ̀ gbígbẹ. Ẹ wá délé yìí tí mo fẹ́ ṣàlàyé fún wa ní òní bí a ṣe máa ń lo ewé òmísínminsìn pẹlẹbẹ fi ṣe ẹja àrọ̀ gbígbẹ tá a máa fi ń ṣe àsínà ni.